ẹ mọ̀lẹ́bí ẹ̀yin èèyàn mi ò ẹ sì káàbọ̀ sínú oṣù tuntun oṣù èrèlé láṣẹ Èdùmàrè nínú oṣù yìí èrè lọ́mọ ọlọ́jà ń jẹ bó bá dalẹ̀ èrè yóò mọ̀ lé tèmi àti yín nínú oṣù tá a wà yìí àmì àṣẹ. Nípa ọ̀rọ̀ tá a mẹ́nubà Kúmólú, irú orúkọ wo ni Kúmólú? Ilé ó tì mí lọ síbi ìsọ̀rí márùn-ún tí Yorùbá pín orúkọ sísọ sí. Kúmólú yìí orúkọ àbísọ ni ìlú orúkọ tí tá a bá bímọ ọjọ́ kẹjọ orúkọ tá a fọmọ lọ́jọ́ kẹjọ là ń pè ní orúkọ àbísọ. Oríṣiríṣi nǹkan ní máa ń fà wá bóyá ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ tàbí àwọn òbí rí kan ò tẹ́ fi mọ́ fọmọ lórúkọ, torí náà Kúmólú orúkọ àbísọ ni. Ẹlẹ́ẹ̀kejì ni orúkọ ìnagijẹ. Ìnagijẹ ni àdàgbé orúkọ. Ẹyin tí mo túmọ̀ sí ni pé bóyá torí iṣẹ́ tẹ́ni náà ń ṣe àbí nǹkan tá a mọ̀ wọ́n fún ni la fi mọ́ fún wọn láwọn orúkọ yìí, kì í ṣe orúkọ tá a bí wọn tá a sọ wọ́n. Àpẹẹrẹ ni Ògúnmọ́lá nílẹ̀ Ìbàdàn. Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun. Ìtumọ̀ rẹ̀ ni pé jagunjagun ni Ògúnmọ́lá, iṣẹ́ tí ń ṣe iná fífún lórúkọ tí a sọ. Ẹlẹ́ẹ̀kẹta ni orúkọ oríkì. Oríkì yìí ó ní ṣe pẹ̀lú àṣà. Láti inú àṣà láti mú un jáde. Àwọn orúkọ bíi Àpèkẹ́, Àgbékẹ́, Àbẹ̀kẹ́, Àlàní, Àlàó, Àyìnlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ètò tó tẹ̀lé ni orúkọ àmútọ̀runwá. Àwọn orúkọ àmútọ̀runwá yìí orúkọ tó wọ́n mú wá nígbà tá a bí ni torí bí wọ́n ti bí. Ìbejì àmútọ̀runwá ni torí bá a ti bí wọn. Ìgè orúkọ àmútọ̀runwá ni Àìná àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ ètò gbẹ̀yìn ni orúkọ àbíkú. Àbíkú àwọn òbí tó wọ́n sàmọ́ tọmọ ọmọ kú mọ́ wọn lọ́wọ́. Tán bá ti wá bí àwọn ọmọ yìí orúkọ ẹ̀ yóò jà á mọ̀ pé àwọn òbí ìfẹ́ ń bẹ ọmọ ẹ̀ ní pé kó dúró tí àwọn kó mọ̀ lọ bí má lọ mọ́ bí dúró sinmi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Torí náà àwọn ìsọ̀rí márùn-ún tá a fi orúkọ sísọ sí ní ilẹ̀ Yorùbá ní ìwọ̀n yìí. Ètò mọ̀ nígbà tí ọ̀pọ̀ mọ́